Happy new month. Welcome to the month of December. Oṣù ayọ̀ mi àti ẹ ló wọlé wẹ́rẹ́ yìí wá. Oṣù yìí oṣù mi ni. Oṣù yìí oṣù mi ni. Oṣù tí máa rẹ́rìn ayọ̀ bólúwa ti ṣe. Oṣù yìí oṣù mi ni o. December. December o. Iye ni mo yàn nínú rẹ̀, èmi kò yàn ibi. Oṣù ayọ̀ mi wọlé wẹ́rẹ́, December ni wọ́n kọ sí lára. Oṣù ayọ̀ mi wọlé wẹ́rẹ́, December ni wọ́n kọ sí lára. Lóṣù yìí á dára fún mi, òun náà máa kọ tiẹ̀. Lóṣù yìí á dára fún mi, lóṣù yìí á dára fún mi o. Èmi ò ní ṣàṣetì o. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ẹ lórúkọ Jésù Olùgbàlà. Lóṣù December yìí á dára fún èmi àti ẹ. Ire ni ó jẹ́ tiwa níwájú, ire ni ó jẹ́ tiwa lẹ́yìn, lọ́tùn àti lósì. Ire yóò wá wárí. Gbogbo àdáwọ́lé wa lóṣù ó máa yọrí sí rere. A máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà, a máa làlùyọ tó ga lóṣù yìí. Áńgẹ́lì ojú rere, áńgẹ́lì ìrànlọ́wọ́, áńgẹ́lì ìbùkún, áńgẹ́lì àlùyọ, áńgẹ́lì ìṣerere yóò gbére wa ká wa mọ́lé, yóò gbére wa lé wa lọ́wọ́. Gbọ́ ọ̀rẹ́ mi, lóṣù yìí èmi àti ẹ a ò ní lójú ẹkún, a ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè, a ò ní ní ìbànújẹ́, a ò ní káríjọ fún ọ̀fọ̀, wọn ò ní ròkú wọlé wa, wọn ò ní bọ́bà tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa, mọ́tò tán sun màrìwò mọ́ kò ní gúnlẹ̀ sílé mi àti ẹ, a ò ní dèrò hospital, a ò ní dèrò gbòbè, a ò ní ya wèrè, ogun ayé ò ní borí wa, ọfà ayé ò ní bà wá, ìbànújẹ́ òpin ọdún kò ní jẹ́ ìpín èmi àti ẹ. Lórúkọ Jésù a ò ní sọkún, ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la dẹ̀ ti máa làájá. Lópin ọdún yìí ayọ̀ ló máa jẹ́ tèmi àti ẹ, ìbànújẹ́ ò ní jẹ́ tiwa. Sọ pé lórúkọ Jésù December gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú rẹ̀ yóò dára fún mi. Màá rí bá ti ṣe, màá rọ́nà gbégbà, ọ̀nà mi á là téréré, ojú mi á ríre, etí mi á gbọ́re, ọwọ́ mi á gbáre mú, ẹsẹ̀ mi á rìn wọnú ire lọ. Gbogbo ibi tí máa ń borí lé lọ́sàn yìí lọ́nà oṣù yìí ọ̀nà máa là fún mi ni, ọ̀nà kì í dí mọ́jọ́ kó máa yọ, ọ̀nà mi á là sí rere. Iṣẹ́ rere gbogbo yóò jẹ́ tèmi lóṣù. Wọ́n wà níbi tó yẹ kí n wà nígbà tó yẹ kí n wà níbẹ̀, lákòókò tó yẹ kí n wà níbẹ̀. Wọ́n á gbére mi ká mi mọ́, wọ́n á gbére mi lé mi lọ́wọ́. Gbogbo tí tó bá rí mi, tó bá rí ọkọ mi, tó bá rí àwọn ọmọ mi, wọ́n á yọ́nú sí wa, wọ́n á ṣàánú fún wa, wọ́n á bùkún fún wa, wọ́n á ràn wá lọ́wọ́. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Nínú oṣù yìí ibi ò ní dé bá wa, búburú kan kò ní ṣubú lù wá, kánú kò ní sí mítìlẹ̀ wa. Àwọn ẹni bí ayé wọn ò ní rí wa gbé ṣe, ipá ayé ò ní ká wa, orí wa ò ní gbàbọ̀dẹ̀, a ò ní rárìn rá, a ò ní rárìn lò, a ò ní rárìn fẹsẹ̀ sí, a ò ní rìn ṣe kùngẹ́ ibi, a ò ní rìn níjọ́ tẹ́bi ń pọ̀. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo ọjọ́ tó ń bẹ ní oṣù yìí ìyanu máa jẹ́ tiwa lọ́nà gbogbo, yóò sì dára fún wa. 2025 táwọn wò yìí ayọ̀ la máa fi wọnú ẹ̀. Èmi àti ẹ nínú oṣù yìí a ò ní ṣaláì ló tún dára kankan. Gbogbo ohun tó a bá ṣe yóò yọrí sáyọ̀, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, kò dẹ̀ ní yí padà. Àmín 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 lórúkọ Jésù, hallelujah.